nǹkan tá a fẹ́ wò lénìí ni pé a fẹ́ wo bá a ṣe lè lo quick measure suggestion nínú Power BI wa. Eléyìí ni pé mo fẹ́ máa ṣiṣẹ́, mo fẹ́ kọ àwọn DAX kan, bóyá mo fẹ́ create àwọn measure, àwọn calculated columns. Mi wá mọ̀ bí mo ṣe máa kọ DAX yẹn, ó sápá mi lórí. Mo lè lo nǹkan tá à ń pè ní quick measure suggestion, ṣùgbọ́n kẹ́ tó lè lò ẹ máa kọ́kọ́ wá síbi file yín, ẹ máa lọ sí abẹ́ option and settings, a lọ síbi option. Mo fẹ́ lọ ṣe pé mo fẹ́ máa lò nínú Power BI tèmi nìyẹn. Màá wá sábẹ́ preview features. Tẹ́yin bá máa wo tọ̀dọ̀ yín quick measure suggestion yìí ó lè má ti tàn bí báyìí. So tẹ́ bá ti tẹ̀ pé ẹ fẹ́ máa lò, máa ṣe okay. Bóyá mo wá wá rú bí báyìí tí mo mọ gbogbo nǹkan tó wà lórí dashboard tèmi báyìí o, mo ti mọ column mi tó wà bí báyìí, mo mọ orúkọ nǹkan tó wà bẹ́ẹ̀. Mo wá fẹ́ create, tí bá sí quick measure ń sìn, ẹ rí pé kò condition nìkan tá máa rí bẹ́ẹ̀ wá. Ó tún ti gbé suggestion sẹ́gbẹ̀ẹ́. Tí n bá mú suggestion sí, tí n bá wá sí bí báyìí pé bá mi wá sales from bóyá irú gbogbo nǹkan tó wà lójú tọ̀dọ̀ mi nísìn, ẹ jẹ́ nǹkan wọ pé mo rí Texas níbẹ̀ yẹn sìn. Sales from Texas lásán ni mo fẹ́ kọ DAX lórí, bóyá yẹn sápá mi lórí. Tí n bá tẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn sìn, ó máa lọ sọ pé òun fẹ́ bá mi generate ẹ̀rí. Kò generate ẹnìkan, ó tún ti sọ value ẹ̀ fún mi, ṣùgbọ́n ó tún wá kọ DAX ẹ̀ sí bí báyìí fún mi. Tó jẹ́ pé mo ti rí gbogbo calculate, ó lo calculate bí báyìí, ó lo sum, ó lo keep filters. Tó jẹ́ pé bóyá gbogbo eléyìí ti sápá mi lórí, tí n bá fẹ́ lò ó sìn, màá kàn ṣe add. Tí n bá ṣe add sìn, á bá mi gbé wá sí irú bí báyìí. Mo dẹ̀ lè wá change orúkọ yẹn. Bóyá mo kàn fẹ́ fún ní Texas sales sìn, tí n bá sọ pé ó ti tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ yẹn, tí n bá ṣe okay. Tí n bá máa wá sí ibi tí ó mi wà bí báyìí sìn, màá rí pé ó ti bá mi gbé Texas sales síbẹ̀. Tí n bá sọ pé náà nìkan kọ́ ni mo fẹ́ ṣe, kí n tún wá síbí kí n yọ kúrò. Bí ká sọ pé mo fẹ́ ṣe nǹkan tó tún le díẹ̀ báyìí pé pé mo fẹ́ count customer tó wà ní California àti Texas ní gbogbo orí dataset mi. Tí n bá mú yẹn náà bẹ́ẹ̀ yẹn sìn, á lọ bá mi generate ẹ̀. Ṣé ni pé ó ti bá mi kọ formula yẹn jáde, ó ti bá mi kọ DAX ẹ̀ jáde, màá tún add ẹ̀. So a lè máa lo quick measure suggestion yẹn náà bóyá àwọn nǹkan yẹn a ṣẹ̀ṣẹ̀ ń kọ́ Power BI. A dẹ̀ fẹ́ kó ràn wá lọ́wọ́ bá ṣe ń wò pé báwo la ṣe fẹ́ create àwọn measure yẹn, àwọn DAX yẹn ó pọ̀ gan. Ìwé DAX kan tí mo tiẹ̀ ní bí i 300 and something pages, ó pọ̀ gan. Tó yẹ kí mi gbìyànjú gan àti kó gbogbo ẹ̀ sórí iṣẹ́ ni. Ṣùgbọ́n quick measure suggestion yẹn náà ó lè máa ràn wá lọ́wọ́.